ẹ jẹ́ kí a ṣàlàyé fún yín bí ètò owó sísan iṣẹ́ wa yìí ṣe rí. Bí omi bá pọ̀jọ kà lọ a máa di kókó. Ẹ wo ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn o. ọ̀rọ̀ oníjogbo àtijọ́ lè tó ń sọ ohun àní omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀ kò yé yín ni Lápìtẹ́ ti gorí oyè ọba òde òní lèmi mo fẹ́ mọ ọmọye tẹ́ ń pa mo sì fẹ́ mọ ọmọye tí ọmọ kàn mí bẹ́ẹ̀ sì purọ́ fún mi wọ́n mọ̀. ọkàn tèmi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní Kábíyèsí. ẹ wò owó wà ní òwò gẹdú lóòótọ́ bí ẹni ṣẹ́ṣó ni àmọ́ gbogbo àwọn òfin yín wọ̀nyẹn owó la fi ṣe. ẹni ká máa gbin igi tuntun padà owó ni ó jẹ. ẹni ká má di ti gbòòrò níbo ni igi ńláńlá tún wà mọ́. ẹni ká má bòkò jẹ. bẹ́ẹ̀ sì nínú èrè tá a bá jẹ la máa ti yọ gbogbo àwọn owó wọ̀nyí ètò kù la máa pín. eléyìí ò lè tó nǹkan Kábíyèsí. ọ̀rọ̀ yín ti yé mi á yẹ gbogbo àwọn òfin wọ̀nyẹn wò àwọ̀ ètò bá ṣeé ṣe ń bẹ̀ àwọn èèyàn mi ló ń pariwo ìyà ń jẹ wọ́n. Iye ò máa jẹ́ nìkan kọ́ o Kábíyèsí. Gbogbo àwọn ọ̀gá àgbẹ̀ gbáà là ń wá owó fún o. Bí wọ́n bá pariwo wọn á tún dákẹ́. Ẹ wo tí ẹ bá fẹ́ lówó ẹ lè tẹ́ gbogbo aráàlú lọ́rùn o. ẹ gbàgbé gbogbo àwọn òfin yín wọ̀nyẹn tẹ́ bá fẹ́ máa rówó gidi. ọ̀rọ̀ yín ti yé mi ẹ̀yin sá ti mọ́ rọra. Kò séwu o Kábíyèsí. Ìdá mẹ́wàá ni owó tí nínú eléyìí tí a bá pa. ìdá mẹ́wàá kéré o. kéré wẹ̀ Kábíyèsí ọ̀nà máa pọ̀ kí àwọn aṣọ́gbó tó gba tiwọn àwọn olóko àgbà a sì tún wá fún àwọn ìjòyè yín. ẹ gbàgbé tàwọn ìjòyè wọn jàre. Ó dà bẹ́ẹ̀ Kábíyèsí. Ibo lẹ fẹ́ kí a máa sanwó tiyín sí? òkè òkun ni o wọn ò fẹ́ wọn ó tójú bowó mi.